kóhun tó bá lè tapo sí aṣọ ààlà orílẹ̀-èdè yìí pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára kí wọ́n sì mọ́rọ̀ ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà lọ́kùnkúndùn. Onímọ̀ nípa ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè yìí ọ̀jọ̀gbọ́n Fẹ́mi Ṣáíbù ti wòye pé àyàfi tí orílẹ̀-èdè Nàìjíríà bá gùn lé ìlànà tí wọn yóò fi máa rí apá àbòmí ìpawọlé lábẹ́lé láti àwọn ẹ̀ka míì yàtọ̀ sí ríromi ròyẹ̀ fún lórí ẹ̀ka epo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà fi lè bọ́ lọ́wọ́ ọ̀kùnjọ̀kan ìṣòro tó ń kojú. Ó sọ̀rọ̀ yìí ní kété tó kópa tán lórí ètò ẹ̀kọ́ ìròyìn àtọ̀rọ̀ tó ń lọ tí iléeṣẹ́ yìí Saturday Morning Trade. Ó fi kún pé kí orílẹ̀-èdè Nàìjíríà gùn lé ìpèsè àwọn ohun èlò lábẹ́lé tí wọ́n sì tún lè máa rí owó pa wọlé padà. Ó sọ̀rọ̀ síwájú sí i. Pẹ̀lú bí nǹkan ṣe rí ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ ẹ̀ ni pé wọ́n gbọ́dọ̀ gbé ọkàn wọn kúrò lórí ọ̀rọ̀ pé owó kan ń bọ̀ látọ̀dọ̀ federal government. In fact ní ìkíní gan ṣé federal government ló yẹ kó máa sọ fún state yìí pé wọn ní rówó gbà mọ́ àbí state ló yẹ kó sọ fún federal government pé a ní rówó fún yín mọ́ because owó tá à ń sọ yìí federal government ò ní factory níbi kankan wọn dẹ̀ níbi kan tó ń control state ló ń control resources gbogbo owó tá à ń pa state kọ̀ọ̀kan ló ti ń wá so nítorí pé structure Nigeria ti wà a little bit dysfunctional somehow ló fà tó pé bẹ́yà federal government máa dictate fún wọn tó kò pé ti yẹn kó tí nǹkan tá a lè yanjú lọ́wọ́ yìí ti rí nǹkan tí à ń tẹ́kọ̀ọ́ sí ìkànnì sí lọ́wọ́ ẹ̀ ni pé one a wò pé ní state kọ̀ọ̀kan kí ni ètò ọrọ̀ ajé tí wọ́n lè fọkàn sí tí wọ́n lè ṣe tó kó bá jẹ́ kí aráàlú yẹn kàn fi lè rí ṣẹ̀ṣẹ̀ tó pé àwọn state kan fi lè máa rí owó látara ẹ̀ ní Ọ̀ṣun state nísìnyí wọ́n lè wò ó kò kí n ṣe àgírí nìkan ní Ọ̀ṣun state lè ṣe àwọn nǹkan míì tó pọ̀ gan apart from even lẹ́yìn ọ̀rọ̀ pé a ní good a ní àwọn eléyìí tá a lè ṣe tí state kankan bá bẹ̀rẹ̀ sí ní wò pé ok o ní Nàìjíríà sìn àwọn nǹkan táwọn máa rán jù láti ìlú òyìnbó lélẹ̀ àdìdà pé àwọn èèyàn dẹ̀ máa rà lọ pé àti máa ṣe kíní ẹ̀gan lórílẹ̀‐èdè wa kí Ọ̀ṣun state ní pé nǹkan báyìí o àwọn ọmọ Nàìjíríà máa ń rà dáadáa ká wá ibì kan dá pé àwọn òyìnbó tó máa ń ṣe àfún wọn nílẹ̀ àfún wọn ní gbogbo nǹkan tó jẹ́ ìrànlọ́wọ́ tí wọ́n fi lè máa ṣe lọ́sùn state so tá a bá ṣe lọ́sùn state ní síbáyìí sìn táwọn ará Nàìjíríà bá rà látọ̀sùn state Ọ̀ṣun state gánà àrò gbà látara ẹ̀ ìyẹn gé láti ní káwọn ọmọ Nàìjíríà lápapọ̀ kí wọ́n rí ṣẹ́ṣẹ́. Alága àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè yìí ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu ti sọ pé àjọ INEC ti gbáradì fẹ́tò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí yóò wáyé lọ́jọ́ 16 oṣù tá a wà nínú rẹ̀ yìí. Ó sọ yìí di mímọ̀ l'Àbújá lásìkò ìpàdé tó bá àwọn àjọ tó wà fún ètò ààbò nípa ìdìbò ọ̀hún ṣe láti fi ṣe àgbéyẹ̀wò ìgbáradì. Ó ṣàlàyé pé àjọ INEC ti fi àwọn ikọ̀ kan ránṣẹ́ sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti mọ̀ nípa ìgbáradì ìdìbò náà nígbà tó ń kọminú lórí ọ̀kùnjọ̀kan ìpèníjà ètò ààbò yìí èyí tó ń pàkúta sí àṣeyọrí ìforúkọsílẹ̀ àwọn olùdìbò. Ọ̀jọ̀gbọ́n Yakubu fi dá gbogbo àwọn tí wọ́n bá ti forúkọ sílẹ̀ fún káàdì ìdìbò lójú pé gbogbo wọn ni wọn ó lẹ́tọ̀ọ́ láti dìbò. Wàyí o àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè ti kéde pé iye orúkọ àwọn tí wọ́n forúkọ sílẹ̀ ètò ìdìbò tí wọ́n kópa nínú ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú òǹkà ohun tó dín díẹ̀ ní mílíọ̀nù 2 nígbà tí àwọn ẹgbẹ́ òṣèlú 15 yóò ní aṣojú ní gbogbo ìjọba ìbílẹ̀ tó wà nípínlẹ̀ Ọ̀ṣun. Àjọ náà ìpá fìdánilójú rẹ̀ múlẹ̀ láti ṣiṣẹ́ tọ̀ bẹ́tò ìdìbò tí yóò wáyé ọ̀hún yóò ṣe wáyé ní ìrọwọ́rọsẹ̀ nígbà tó ń fìdí rẹ̀ múlẹ̀ pé àjọ náà kò ní kó àwọn èròjà tó ṣe kókó tí yóò lò fẹ́tò ìdìbò sákàtà báńkì àpapọ̀ ilẹ̀ yìí àmọ́ tí gbogbo ètò àti ìgbésẹ̀ tó yẹ ti wà láti rí i pé àwọn ohun èlò náà dé sí ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú ààbò tó péye. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá ti tẹnumọ́ ìfarajì ìjọba tó ń darí láti túbọ̀ pèsè ààbò tó péye àti fífún àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun lérò ìjẹ́ ìjọba tiwantiwa. Gómìnà Oyètọ́lá sọ̀rọ̀ ìdánilójú yìí nígbà tó ń dáhùn sí ìbéèrè àwọn ọmọ ìjọ ti Redeemed Christian Church of God Ọ̀ṣun Province 9 tó wà ní Òṣogbo níbi tí ní báyìí tí ètò ìdìbò gómìnà tó ń kànlẹ̀kùn gbọ̀ngbọ̀n. Adébáre Èjì Mákindé múròyìnbó ìjágbọ́n tó ń bọ̀ láti ran Abọ́sẹ̀dé Alóńgẹ́. Nígbà tó ń bá àwọn olùjọsìn sọ̀rọ̀ nípa àwọn ètò tó nílàkàá tó bá wọlé fún sáà kejì, gómìnà Adégbóyèga Oyètọ́lá fi dá àwọn aráàlú lójú pé ìṣàkóso òun yóò dúnra mọ́ ọ̀rọ̀ ìdàgbàsókè ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ yìí. Gómìnà Oyètọ́lá tó ń dáhùn ọ̀kan òjọ̀kan ìbéèrè níbi ètò kan ṣáájú ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun níbi táwọn ojúgbà rẹ̀ tó ń díje láti inú ẹgbẹ́ òṣèlú míì nínú èyí tá a ti rí ọ̀nàrẹ́bù Lásán Yusuf tẹgbẹ́ òṣèlú Labour
ọ̀gbẹ́ni Kẹ́hìndé Àtàndá tó jẹ́ tẹgbẹ́ òṣèlú ADP àti olùdíje fúnpò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP Adémọ́lá Adélékè tárábìnrin Ọmọ́tọ́ṣọ̀ ṣojú fún un. ọ̀gbẹ́ni Oyètọ́lá tígbákejì rẹ̀ ọ̀gbẹ́ni Benedict Alábí ṣojú fún ṣí ọ̀rìn kínníwín àlàyé nípa àwọn àṣeyọrí tíjọba tó ń darí ti ṣe lẹ́ka gbogbo. ó wá tẹnumọ́ bọ́rọ̀ ìfẹsẹ̀rinlẹ̀ ètò ààbò àti ìṣèjọba rere ṣe jẹ́ lógún tó nípasẹ̀ ìpèsè iṣẹ́, àgbéǹde ètò ọrọ̀ ajé, ètò ìlera tó pójú owó, ẹ̀kọ́ ọ̀fẹ́ tó mọyán lórí, ìdàgbàsókè iṣẹ́ àgbẹ̀, ṣíṣàmúgbòòrò àwọn ọ̀nà tó wọ́n ń gbà wọlé fúnjọba ìpínlẹ̀ yìí, àjọṣepọ̀ tó gúnmọ́ láàrin ìjọba àtòṣìṣẹ́ láìsí ìyanṣẹ́lódì bí tí wù ti mọ̀ àtàwọn ètò ìdẹ̀rùn míì. ó wáá rọ àwọn aráàlú láti ṣàtìlẹ́yìn fún yànsípò òun fún sáà kejì lórí àga àkóso kó lè bá a mọ̀lé àwọn àṣeyọrí tóun ti ṣe ní sáà kìíní yìí. ọ̀sẹ̀ tó kọjá tí a wà ní ilé ìtura méjìlá lọ sí ní ìgbàkejì àti ní ìṣòro bẹ́ẹ̀ ní iléeṣẹ́ náà láti gbé àwọn ọmọ àwọn nígbà tó péye bẹ́ẹ̀ ní ilé nípa ọ̀rọ̀ ẹ̀kọ́ fún àwọn ọmọ wa àwọn òpé ẹ̀kọ́ ṣe kókó pàtàkì àti gba àwọn òṣìṣẹ́ tí ó pè tíṣà fún àwọn ilé ìwé káàkiri. àwọn olùdíje yòókù náà sọ àwọn ètò tí wọ́n ń gbèrò láti ṣe fáráàlú tí wọ́n bá wọlé sípò gómìnà. olórí àwọn òṣìṣẹ́ ọba nípínlẹ̀ Ọ̀ṣun ọ̀mọ̀wé Olówógbóyèga Oyèbádé àtàwọn olóṣèlú nípínlẹ̀ yìí pẹ̀lú àwọn èèyàn míì ló wà níbi ìsìn pàtàkì náà. Àbọ̀sẹ̀dé Alóńgẹ̀ fún iléeṣẹ́ OSBC. àjọ agùnbánirọ̀ lórílẹ̀‐èdè ti sọ pé ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ fún bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe fi páńpẹ́ ọba mú Orji Nkena tó jẹ́ agùnbánirọ̀ tó ń sẹ́lẹ̀ bàbá rẹ̀. agùnbánirọ̀ náà ni wọ́n ní ó bá agùnbánirọ̀ náà òun ni ó ń sin tó ń sìn rúùlù lọ́wọ́ tó sì ṣiṣẹ́ ìdábò pẹ̀lú àjọ INEC. wọ́n sì fẹ́ ẹ̀sùn kàn fún ìpàsípààyàn ìdìbò gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ. agùnbánirọ̀ òun ni ó ń ṣiṣẹ́ ìdàbò pẹ̀lú àjọ elétò ìdìbò nídìí pínpín káàdì ìdìbò tí wọ́n ṣàlàyé pé ṣe ló ta káàdì ìdìbò rẹ̀ fún ẹgbẹ́ òṣèlú kan. nínú àtẹ̀jáde kan tí alukoro àjọ NYSC Eddie Megua fèsìta ló ti sọ yìí pé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ yìí. ó kéré sáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú àwọn ọmọ gànfẹ́ tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú 18 lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti bà lórí ọ̀rọ̀ yìí. agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun arábìnrin Yẹmísí Ọ̀pálọ́lá ló sọ̀rọ̀ nínú àtẹ̀jáde tó fi síta pẹ̀lú àlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ti ń ṣiṣẹ́ láti wá àwọn olubi ẹ̀dá náà rí. ó rọ àwọn aráàlú láti yàgò fún dídàbàrú ètò ìdìbò nítorí iléeṣẹ́ ọlọ́pàá ò ní fààyè gba ìwà pálapàla bẹ́ẹ̀ rọ àwọn èèyàn láti má ṣe jẹ́ kí etí iléeṣẹ́ ọlọ́pàá ó di sáwọn ìròyìn tó ṣe kókó. onímọ̀ nípa ẹ̀sìn Islam kan tó tún jẹ́ apòògùn òyìnbó Ustaz Kamarudeen Bankole ti gba àwọn òbí àti àwọn ọmọ onírànwọ́ pé kí wọ́n tẹ̀lé ẹ̀kọ́ tí ìgbé ayé ànábì Ibrahim fi kọ́ni tó mú kó dàbí bàbá ìgbàgbọ́ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run àti ìfaradà tó sì wádìí ẹni yìí àti ẹ̀yẹ àti pé òun gan-an ni àwọn èèyàn máa ń wò gẹ́gẹ́ bí àtúntọ́ka sí. Ustaz Kamarudeen gbámọ̀ràn náà kalẹ̀ ní kété tó kópa tán lórí ètò ẹ̀ka ìròyìn àtọ̀rọ̀ tó lọ tí iléeṣẹ́ yìí Saturday Morning Trade. Ustaz Bankole tún ra àwọn mùsùlùmí pé kí wọ́n máa ní ìgbàgbọ́ tó fẹsẹ̀ rinlẹ̀ nínú Ọlọ́run ní gbogbo ìgbà. bákan náà ló tẹnu mọ́ pàtàkì káwọn èèyàn ṣọdún iléyá pẹ̀lú ìbẹ̀rù Allah. ẹja gbọ̀. wo irú ìgbésí ayé tí Ànábì wa Ibrahim alayhi salatu wasalam tó gbé torí pé òun ní ìpìlẹ̀ ọdún iléyá tá à ń ṣe lé ní. Ànábì wa Ibrahim alayhi salatu wasalam ó jẹ́ nìkan tí ó mọ́ tí ò kì í ṣẹbọ pẹ̀lú Ọlọ́run bó tilẹ̀ jẹ́ pé àwọn òbí tó bí ẹlẹ́bọ ni wọ́n kò bá wọn ṣe ẹbọ. eléyìí gangan ní ìpìlẹ̀ tó yẹ kí gbogbo mùsùlùmí dìmú pé wọn ò gbọ́dọ̀ bá mi nídìí ẹbọ. ẹran iléyá tá a fẹ́ pa a fẹ́ kó jẹ́ wípé nǹkan tá a bá lágbára ní ká ṣe. àwọn nǹkan tí a bá tí ì lágbára àsìkò míì máa dé tọ́lọ́run máa kẹ́ wa láti ṣe. ẹni tọ́lọ́run bá wá kẹ́ tó mọ̀ pé Ọlọ́run kẹ́hùn fáàmọ́ bí ní mọ́tẹ́rọ̀bík for adis oore tọ́lọ́run bá ṣe fún yín Ọlọ́run náà fẹ́ kí ẹ ná fún òun nínú rẹ̀. tọ́lọ́run bá kẹ́ wa ẹ jẹ́ ká pa ẹran tó lálàáfíà. so nínú àwọn ẹran tá a wá pa yìí ká jẹ ń bẹ̀
ká sì fún àwọn èèyàn wa tí wọ́n wá kí wa ká fún wọn jẹ, àwọn tí kò ní láwùjọ ká fún wọn, ká sì ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká má fi ọdún tá à ń ṣe ká tún má fi ṣe Ọlọ́run. Lábala ìròyìn eré ìdárayá, a di ọwọ́ ẹ̀yìn mú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons orílẹ̀-èdè yìí. Glory Ogbonna ti sọ pé gbogbo ìwúrí àti àtìlẹ́yìn tó yẹ káwọn rí ni àwọn rí gbà láti lè fi gba ife ẹ̀yẹ ilẹ̀ Áfíríkà àti àwọn obìnrin ẹlẹ́ẹ̀kẹwàá rẹ̀ tó wáyé ní Morocco. Ogbonna tó ń gbá bọ́ọ̀lù jẹ́ oní Spain sọ yìí di mímọ̀ níbùdó ikọ̀ ìgbáradì àwọn agbábọ́ọ̀lù Super Falcons tó wà ní Morocco. Nílẹ̀ òkèèrè, àwọn aṣáájú lẹ́kùn ìwọ̀ oòrùn Áfíríkà ti ń ṣe ìpàdé lólú ilẹ̀ Ghana, Accra, níbi ìpàdé ọ̀rẹ́dẹ̀gbẹ́ àjọ ECOWAS tí wọn yóò sì pẹ̀kẹ́lu ètò ààbò tó mẹ́hẹ̀ lẹ́kùn Sahel àti bí ìjọba tiwa yóò ṣe padà jọba láwọn agbègbè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn ológun ti dìtẹ̀ gbàjọba lẹ́kùn náà. Ìpàdé tó wáyé ní Accra yìí wáyé nítorí bí ọ̀gùn òjọ̀kan ìkọlù ṣe ń wáyé láwọn ẹnu ibodè orílẹ̀-èdè tó wà lẹ́kùn Sahel táwọn adìyàmúra sì tún dáná ogun lápá àríwá Mali. Bẹ́ẹ̀ làwọn ikọ̀ ISIL àti ikọ̀ Al-Qaeda gan ojogun mi. Ní báyìí ẹ já bọ́ sí abala àṣàyàn ìròyìn tọ̀sẹ̀ yìí. Lórí àṣàyàn ìròyìn fún tọ̀sẹ̀ yìí, òun ni Sànyà Ọ̀nàrìndé tó jẹ́ akọ̀ròyìn jọ láti ọ́fíìsì gómìnà ti múròyìn bọ̀ nípa ìpolongo ìbò gómìnà Adégbóyèga Oyètọ́lá fún sáà kejì tó gbé ipò náà dé ìlú Ẹdẹ, níbi táwọn èèyàn ìlú náà ti gba gómìnà tọwọ́ tẹsẹ̀. Ààbọ̀ ìròyìn rẹ̀ rèé láti ẹnu Abọ́sẹ̀dé Alóńgẹ́. Gádà làwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC nílùú Ẹdẹ ti rìn láti pàdé gómìnà Adégbóyèga Oyètọ́lá àti kọ ìpolongo rẹ̀ láàfin Tìmì. Bẹ́ẹ̀ ni wọ́n ń kọrin àkọmọ̀nà ẹgbẹ́ náà tí gómìnà sì ń kí wọn ní mẹ́sàn-án mẹ́wàá látòrí ọkọ̀ tó ti ń juwọ́ sí wọn. Gẹ́gẹ́ bí ipò ìpolongo náà ṣe kàn sí àríwá àti gúúsù Ẹdẹ, gómìnà Oyètọ́lá tó kàn sáàfin Tìmì tìlú Ẹdẹ láti gba ìwúre lóun díje fún sáà kejì láti mọlé gbogbo àṣeyọrí tóun ti ṣe ní sáà àkọ́kọ́ nídìí àwọn kan amáyérọrùn fáráàlú. Ọ̀gbẹ́ni Oyètọ́lá ṣàlàyé pé òun mọ́rọ̀ ìdàgbàsókè ìlú Ẹdẹ lọ́kùnkúndùn ló mú kóun yan àwọn ọmọ ìlú náà sípò nínú ìjọba òun. Tìmì tìlú Ẹdẹ, ọba Mùnírùdín Adéṣọlá Lawal Alámínísà kínní táwọn orí adé míì àtàwọn olóyè wà pẹ̀lú rẹ̀ yóò ń bọ gómìnà Oyètọ́lá fáyípadà ọ̀tun tó ti mú bá lu Ẹdẹ àtàgbègbè rẹ̀, ó sì ní báwo bá kì fún ni àá kì fáwo padà ni. wọ́n ti ṣe fún wa lélẹ̀ kan ṣe lọ́wọ́ ẹ̀. Ìgbà tí ọmọ mi ambassador wa His Excellency tó ń sọ̀rọ̀, wọ́n ti sọ àwọn ọ̀nà tí wọ́n tó ti fi sẹ́mi pé àwọn ìbá ṣe tí ó sì dàbí ẹni pé ó ti wà nínú àkáyàn tó sì jẹ́ pé ti di ṣíṣe tí a bá fún ẹ láǹfààní níwọ̀n ìbá péréte tó kù àti láti tẹ̀síwájú tí ó sì di ṣíṣe, ọlọ́ọ̀bá yóò tẹ̀yìn síwájú. Tìlù tìfọn ni gómìnà àti kọ ìpolongo rẹ̀ fi wọlé sí pápá ìṣeré Ọbaláwe Grammar School tó kún fọ́fọ́ fáwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú APC. Wọn ò fi tòjò wẹ́líwẹ́lí ṣe ni wọ́n dúró wáwá láti fàtìlẹyìn hàn sọ́gbẹ́ni Oyètọ́lá, ẹni tó yin àwọn aráàlú láwo fún ìdúróṣinṣin àti ìfàyàrán wọn. Gómìnà fi dá wọn lójú pé òun ò ní ṣáàkì nídìí ìpèsè wọn amáyérọrùn sí ìlú náà. ẹgbẹ́ tó rán sí ilẹ̀ ní àsìkò kọ̀ọ̀kan ẹni tí wọ́n jọ pé àná ọlọ́ọ̀dẹ máa ràn sí wa, ọlọ́ọ̀ nìkan náà ló ṣe ń ṣiṣẹ́ ẹ̀, lọ́lọ́ ṣe rán mi èmi ṣe ń tẹ́sẹ̀ tí mo tẹ̀. olùgbẹ́ pé ìgbà tí àbáṣọ́nà ń sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ ìgbégádà àwọn tẹ̀lé máa ń pẹ́ dábẹ́gbà àwọn ẹ̀dá ti lọ sínú odò orí ojú tí kì í ṣe ilé ẹja. tá a bá sọ̀rọ̀ yẹn tẹ́ ẹ bá lọ sí ìdìbò ẹ̀ ń lo wákàtí méjì lápò nísìnyí ẹgbẹ́ sí ìdìbò kò mú 10 minutes lọ láti dé bẹ́ẹ̀. a lè ti ní àwọn ọ̀nà tí a ti ṣàjọ tá a ṣe fún ìlú ẹgbẹ́. wàá rọ yìí pé àsìkò tó wà yìí àsìkò ìdàgbàsókè ọdún 3 àbọ̀ tá a ti lò ó ṣe kéré tó àrí ìgbàlá ní
ṣe tọ́ka sí. Àkọ́kọ́ náà wàhálà à ń ṣe ẹjọ́ kọ́kọ́ gba bí oṣù mẹ́jọ. Àrùn burúkú tó jáde ó gba bí ọdún kan. Tá a fi rí ìjọba ṣe ju ọdún méjì lọ. Ṣùgbọ́n àrí ìkan tọ́ka sí báyìí. Alága ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun Ọmọọba Gbóyèga Fámọ́dún, olùdarí àgbà ikọ̀ ìpolongo gómìnà Adégbóyèga Oyètọ́lá, sẹ́nitọ̀ Àjíbọ́lá Bashiru àti ambassadọ̀ Adéjàre Bello sọ ìdí tó fi ṣe pàtàkì káwọn èèyàn ìlú Ẹdẹ ó tún ìbò wọn dì fọ́gbẹ́ni Oyètọ́lá. Lára àwọn tó bá gómìnà Kọ́wọ̀rìn lọ síbi ìpolongo ìbò náà láti rí aya rẹ̀ arábìnrin Kàfáyàt Oyètọ́lá, igbákejì gómìnà ọ̀gbẹ́ni Benedict Alabi àtaya rẹ̀ arábìnrin Oyèfúnkẹ́ Alabi, igbákejì gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun arábìnrin Títílá Oyèpọ́nlé, olórí àwọn òṣìṣẹ́ ọba ọ̀mọ̀wé Olówó Gbóyèga Oyèbádé, àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ yòókù, àwọn ọmọ ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn aláṣẹ àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress yíká ìpínlẹ̀ Ọ̀ṣun. tíjó tayọ̀ làwọn èèyàn ìlú tó wà níjọba ìbílẹ̀ ìlá àti ìfẹ́dayọ̀ nínú èyí tá a ti rí ìlá ọ̀ràngún, òkè ìlá àti ọ̀rá ìgbómìnà fìpàdé ikọ̀ ìpolongo ìbò sáà kejì gómìnà Adégbóyèga Oyètọ́lá nígbà táwọn orí adé ń wúre fún un láàfin ọ̀ràngún ti ìlá, ọ̀ràngún òkè ìlá, aṣáòní ti ọ̀rá ìgbómìnà. Gómìnà Adégbóyèga Oyètọ́lá tẹnumọ́ pé ìdẹ̀rùn àwọn èèyàn ìpínlẹ̀ yìí ló jẹ́ ìjọba òun lógún, èyí tó ní ló bí àwọn àkànṣe iṣẹ́ ìdàgbàsókè tíjọba òun ti ṣe àtàwọn ètò ṣọ̀gbàdẹ̀rùn míì bẹ́ẹ̀, pẹ̀lú àfikún pé táwọn èèyàn ìpínlẹ̀ yìí bá fi ìbò gbé òun wọlé fún sáà kejì, ìjọba òun yóò rí dájú pé àwọn èèyàn ìpínlẹ̀ yìí gbádùn èrèjẹ ìjọba tiwantiwa síwájú sí i. Ọ̀ràngún ti ìlá ọba Abdulwahab Oyèdọ̀tun, ọ̀ràngún ti òkè ìlá ọba Bọ́lárin Adédòkun, aṣáòní ti ọ̀rá ọba Joshua Tinú Ìyátọ́lágbé, akẹ́ṣin ti ọ̀rá ìgbómìnà ọba Samuel Ọládòyè Ìdòwú yòǹbó gómìnà Oyètọ́lá fáwọn àṣeyọrí tíjọba rẹ̀ ti ṣe, pẹ̀lú àlàyé pé ó yẹ káwọn èèyàn gbárùkù ti gómìnà lórí bí àfojúsùn sáà kejì rẹ̀ yóò ṣe jọ lọ́nà tí ìdàgbàsókè aláìlẹ́gbẹ́ yóò fi túbọ̀ bá ìpínlẹ̀ yìí fáǹfààní gbogbo aráàlú. Nígbà tó ń bọ̀ ọ̀gọ̀rọ̀ àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú APC sọ̀rọ̀ ní gbàgede ìlú ìlá ọ̀ràngún àti òkè ìlá, gómìnà Adégbóyèga Oyètọ́lá tó tọ́ka sí pé ìpèsè àwọn ohun amáyédẹrùn àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ yìí ló jẹ́ ìjọba òun lógún, tẹnumọ́ pé táwọn èèyàn bá fi ìbò gbé òun wọlé fún sáà kejì, òun kò ní tẹ̀tì nídìí ṣíṣe ohun tí yóò mú ìdẹ̀rùn bá tó lórí tẹ̀lẹ́mù. Gómìnà Oyètọ́lá wá rọ àwọn tó ti tó ìbò dì láti rí i dájú pé wọ́n ní káàdì ìdìbò tí wọn yóò fi lè ṣojúṣe wọn lásìkò ìbò gómìnà tó ń bọ̀. Ẹ fọkàn balẹ̀, ẹ dìbò yín kó kún, ẹ jọ ẹ tí o bá ti gba ìwé ìdìbò ẹ láǹfààní sí i láti lọ gbà. Bá a ṣe pọ̀ ń bì yìí, tí ó dùn mọ́ mi nínú ni pé kí gbogbo wa láǹfààní àti dìbò. Ìbò wa láti máa kún gangan níbí yìí, kò gbọdọ̀ sí àní-àní. Alága ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ yìí ọmọọba Gbóyèga Fámọ́dún, olùdarí àgbà fúnkọ̀ ìpolongo ìbò sáà kejì gómìnà Oyètọ́lá, sẹ́nẹ́tọ̀ Àjíbọ́lá Bashiru rọ àwọn èèyàn agbègbè náà láti rí i dájú pé wọ́n dáàbò bo ìbò wọn fún àṣeyọrí gómìnà Oyètọ́lá lásìkò ìdìbò tí yóò wáyé lóṣù yìí. Lára àwọn tó bá ikọ̀ ìpolongo ìbò gómìnà Kọ́wọ̀rìn ni aya rẹ̀ arábìnrin Kàfáyàt Oyètọ́lá, igbákejì gómìnà ọ̀gbẹ́ni Benedict Alabi àti aya rẹ̀ arábìnrin Oyèfúnkẹ́ Alabi, akọ̀wé ìjọba ìpínlẹ̀ yìí ọmọọba Wọlé Oyèbánjí, àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ, àwọn ọmọ ilé aṣòfin ìpínlẹ̀ yìí, àwọn aṣáájú àtàwọn ẹgbẹ́ òṣèlú APC yíká ìpínlẹ̀ yìí. Bí ètò ìpolongo ìbò ń ṣe ń lọ lọ́wọ́ làwọn tó péjú tún fi ijó rasẹ̀ pẹ̀lú orin aládùn lọ́lọ́kan òjọ̀kan. Ikọ̀ ìpolongo ìbò fún sáà kejì gómìnà Adégbóyèga Oyètọ́lá kàn sí ìjọba ìbílẹ̀ Ìrèwọlé, ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè ìlà oòrùn àríwá Ìrèwọlé, ìjọba ìbílẹ̀ ìṣọ̀kan àti ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè gúúsù ìṣọ̀kan nípínlẹ̀ Ọ̀ṣun. Ohun gbogbo ló sọ kútú wọ̀wọ̀ gẹ́gẹ́ báwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ṣe túyáyá jáde láti kí gómìnà Adégbóyèga Oyètọ́lá àtikọ̀ rẹ̀ káàbọ̀ sáwọn ìlú ìṣẹ̀ǹbáyé bíi Ìkirè, Àpòmù àti Ìkòyí, Tìjó Tayọ̀.
láàfin alápòmù sí àpòmù àti ti akire ti ìkirè. Gómìnà Adégbóyèga Oyètọ́lá gba èrè àwọn orí adé, bẹ́ẹ̀ ló tún fi dá wọn lójú pé òun yóò dúnra mọ́ ọ̀rọ̀ ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìdẹ̀rùn aráàlú tó ń bá wọlé fún sáà keje nínú ìdìbò tó ń bọ̀ lọ́nà. Nígbà tí wọ́n yin gómìnà Oyètọ́lá láwo fún bó ṣe ṣe àwọn iṣẹ́ ìdàgbàsókè yíká ìpínlẹ̀ Ọ̀ṣun, alákòmù tí àpòmù ọba Káyọ̀dé Adénẹ́kàn Àfọlábí àti akire ti ìkirè ọba Ọlátúndé Fàlàbí táwọn ìjòyè láti agbègbè náà wà pẹ̀lú wọn. Wọ́n sọ bó ṣe ṣe pàtàkì tó fún gbogbo olùdìbò nípìnlẹ̀ yìí láti dìbò fún gómìnà Adégbóyèga Oyètọ́lá tí yóò wáyé lọ́jọ́ 16 oṣù yìí kó lè lo sáà kan sí i lórí àlééfà. Nígbà tó ń bá àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress sọ̀rọ̀ ní gbàgede ìlú àpòmù àti St John's Anglican Primary School Ìkirè, gómìnà Adégbóyèga Oyètọ́lá sọ pé òun ní ọgbọ́n, ìmọ̀ àti òye kíkún nípa ètò ìṣèjọba rere èyí tó fojú hàn látara àwọn àṣeyọrí tóun ti ṣe lẹ́ka gbogbo, pàápàá jùlọ ẹ̀ka ètò ẹ̀kọ́, ètò ìlera àti pèsè ètò ìdẹ̀rùn fáráàlú. Ó fi kún pé òun yóò tẹ̀síwájú láti mọ̀lé àwọn àṣeyọrí yìí táwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun bá fún òun láǹfààní àti lo sáà kan sí i lórí àga àkóso. Alága ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun, ọmọọba Gbóyèga Fámọ̀ọ́dún àti olùdarí àgbà ikọ̀ ìpolongo ìbò Oyètọ́lá, sẹ́nitọ́ Ajíbọ́lá Bàṣírù tún ṣí àwọn àṣeyọrí tí gómìnà Adégbóyèga Oyètọ́lá ti ṣe jákèjádò ìpínlẹ̀ yìí láwàwẹ́, pẹ̀lú àlàyé pé kò yẹ káwọn àṣeyọrí àti ìdàgbàsókè tó ti bá ìpínlẹ̀ Ọ̀ṣun látìgbà tí gómìnà Oyètọ́lá ti ń tukọ̀ ìṣàkóso ìpínlẹ̀ yìí dáwọ́ dúró. Lára àwọn tó wà níbi ìpolongo ìbò yìí ni ìyàwó gómìnà arábìnrin Kafayat Oyètọ́lá, ìgbákejì gómìnà ọ̀gbẹ́ni Benedict Alabi àti aya rẹ̀ Oyèfúnkẹ́ Alabi, akọ̀wé ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè yìí sẹ́nitọ́ Iyọlá Omiṣore, akọ̀wé ìjọba ọmọọba Wọlé Oyèbámíjì, olórí àwọn òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà ọ̀mọ̀wé Charles Akínọlá, olórí àwọn òṣìṣẹ́ ọba ọ̀mọ̀wé Olówó Gbóyèga Oyèbádé, àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ ìjọba, àwọn aṣòfin àtàwọn adarí ẹgbẹ́ APC pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ wọn yíká ìpínlẹ̀ Ọ̀ṣun. Àbọ̀sẹ̀dé Alóńgẹ̀ fún iléeṣẹ́ OSBC. Àti wọn kojú ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà kò jẹ́ káwọn ológun àtàwọn ìpínlẹ̀ ètò ààbò míì mọ̀ọ́dún àńdọ̀hún lásì tó sì dàbí pé gbogbo ìgbìyànjú wọn bí ìgbà tíyàn nígbàdo sẹ́yìn gbani. Ọlọ́ṣẹ́ àmùdá nínú àṣàyàn ìròyìn tó ṣe yìí fojú wo báwọn ọmọ ilẹ̀ yìí kan ṣe ní káwọn èèyàn máa dáàbò bo ara wọn nítorí ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà. Abọ̀ròyìn ń rèé lẹ́kùn sí látinú Abọ́sẹ̀dé Alóńgẹ̀. Ètò ààbò ilẹ̀ Nàìjíríà tó mẹ́hẹ̀ ti di àìláṣọlọ́rùn pàká tó tú àpérò fún gbogbo ọmọ Erinwó, gẹ́gẹ́ báwọn èèyàn orílẹ̀-èdè yìí ṣe ń kọminú lórí bílẹ̀ yìí ṣe bá ara rẹ̀ nípò tó wà báyìí. Nǹkan ò wá fararọ débi pé ọ̀rọ̀ ti di kàkà kéwé àgbọ́ndẹ̀ pípele ló ń pele sí i láti gúúsù sí àríwá, ìlà oòrùn dé ìwọ̀ oòrùn. Àwọn èèyàn kò lè fẹ̀dọ̀ lórí òróǹro mọ́ báyìí látàrí ìṣòro tó ń fi ẹ̀ka ètò ààbò ilẹ̀ yìí lògbòlògbò. Ó fẹ́ má sí ọjọ́ kan téèyàn ò ní gbọ́ ìròyìn tó ní ṣe pẹ̀lú ìkọlù àwọn darandaran, ìjínigbé, ìdígunjalè, ìkọlù àwọn onísùmọ̀mí àtàwọn ìwà ọ̀daràn míì. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí làwọn jàǹdùkú ti kọlù
tọ́pọ̀ èèyàn sì ti di aláìsí níbẹ̀. Láìpẹ́ yìí làwọn gídígànkù kan kọlu ilé ìjọsìn ìjọ àgùdà kan nílùú Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo àti ìkọlù àwọn èèyàn kan tó fẹ́ lọ ṣiṣẹ́ hajj nípínlẹ̀ Sokoto. Ìròyìn onírúurú ìkọlù yìí ti wá di tọ́rọ́ fọ́nkálẹ̀ lórí ẹ̀rọ rédíò, tẹlifíṣọ̀n, ìtàkùn ayélujára àtàwọn ìwé ìròyìn gbogbo, bó tilẹ̀ jẹ́ pé bó ṣe wù kíru ìròyìn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ káwọn èèyàn lára tó, nígbà tá a bá fi rí ọjọ́ 2 sí 3 oníkálukú ti gbàgbé ẹ̀. Púpọ̀ lára àwọn èèyàn ilẹ̀ yìí ló wá ń kọminú lórí ohun tó ṣokùnfà ipò títú ààbò ilẹ̀ yìí wà lójú tó mọ́ lónìí, níwọ̀n ìgbà tó jẹ́ pé ohun tó yẹ kó jẹ́ ojúṣe àwọn adarí ilẹ̀ yìí ni láti dáàbò bo ẹ̀mí àti dúkìá aráàlú. Àmọ́ ṣá ó dàbíi pé ìpèsè ààbò tó péye fáwọn èèyàn ilẹ̀ yìí ti fẹ́ kọjá agbára ìjọba àpapọ̀ àti tìpínlẹ̀, gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Zamfara Bello Matawalle ṣe ní káwọn èèyàn ìpínlẹ̀ náà bẹ̀rẹ̀ sí gbé ìbọn rìn láti lè máa fi dáàbò bo ara wọn lọ́wọ́ ewu ìkọlù àwọn jàǹdùkú. Àwọn aráàlú ti wá ń sọ ìhà tí wọ́n kọ sí ọ̀rọ̀ tí gómìnà Matawalle sọ ọ̀hún, nígbà táwọn kan ní lábẹ́ àkóso bó ti wù kó rí, ó yẹ kéèyàn ní ohun ìjà tó lè máa fi dáàbò bo ara rẹ̀ lọ́wọ́. Àwọn èèyàn míì wòye pé ewu ń bẹ lóko lóńgẹ́ táwọn aráàlú bá fi lè láǹfààní àti máa gbé ìbọn kiri, nítorí pé wọn yóò máa ṣi irú àǹfààní bẹ́ẹ̀ lò. Olórí àwọn ọmọ ogun ilẹ̀ yìí, ọ̀gágun Lucky Irabor, lòdì sí àṣẹ tí gómìnà Matawalle pa ọ̀hún pẹ̀lú àlàyé pé ó lòdì sófin ilẹ̀ yìí. Àwọn amòfin tó bóníròyìn iléeṣẹ́ yìí sọ̀rọ̀ nínú èyí tá a ti rí ọ̀gbẹ́ni Sọjí Ọ̀ládèjì àtọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀dẹ́túndé mẹ́nubà pé ìlànà wà lábẹ́ òfin fún ẹni yòówù tó bá fẹ́ dá ìbọn ara tiẹ̀ ní láti tọ̀. So òfin fi ààyè rẹ̀ sílẹ̀, because torí pé tá a bá wo ọ̀rọ̀ ètò ààbò tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà ń sìn, ètò ààbò wa mẹ́hẹ̀, àwọn tó dẹ̀ jẹ́ agbófinró wa ipa àwọn gan ọ̀ka wàhálà tó wà ńlẹ̀ mọ́. So ìdí nìyẹn tí gómìnà Zamfara State kò sọ wípé ní káwọn èèyàn máa lọ bí wọ́n ti ń ta ìbọn kí wọ́n lọ máa ra ìbọn. Sọ́nsìn láti jẹ́ pé kéèyàn máa gbé ìbọn, ìjọba ti kùnà níbi láti pèsè ààbò. So ìmọ̀ràn gómìnà ó dàbí ìgbà tí yẹn ti wà frustrated. Ọ̀pálọ́lá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ọ̀rọ̀ yìí. Mo fẹ́ rọ̀ wá wípé kò sí tó ń jẹ́ kéèyàn máa gbébọn, a lè fún gbogbo èèyàn ní àǹfààní láti máa gbébọn, torí pé inú kan lè bẹ́ nìkan kó sọ wípé mo kúkú níbọn lọ́wọ́, kó kàn ń tá lè bára wa sọ ní pẹ̀lẹ́kùtù gan, ó lè di tẹ́ jẹ́ pé ẹnìkan bá sáà ti níbọn lọ́wọ́ ẹ̀ ń bá ti kọ́kọ́ fàbọn yọ ni àkànmọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí ohun tó ń jẹ́ pé èèyàn ń gba ìbọn tàbí èèyàn ń gba àṣẹ láti fi gba ìbọn tàbí kó fi níbọn. Yàtọ̀ sí tọ̀rọ̀ à ń gbébọn ara ẹni kiri yìí, àwọn aṣáájú ẹ̀sìn tún ti gba àwọn ilé ìjọsìn yíká orílẹ̀-èdè yìí níyànjú láti máa lo ẹ̀rọ olójú àṣá tí yóò máa ká gbogbo àwòrán tó ń ṣẹlẹ̀ nínú ilé ìjọsìn wọn. láti dánidúró lórí àṣàyàn ròyìn ìtọ̀sẹ̀ yìí, Kamil Abdulrahim ló lóòtú ròyìn. Ẹ̀rọ àpòmọ́ wa lọ́jọ́ mẹ́jọ fún àkọ́tún àṣàyàn ròyìn títí ọjọ́ mẹ́jọ. Ayọ̀ àti àlàáfíà ní ká fi pàdé. Hello, a warm welcome and many thanks for joining us for Newsline. It is time for the program again, and human interest stories, as usual, are mind-boggling. I am Jennifer Igwe. Thanks for joining us. Now, news of the illegal harboring of over 70 people in a church in Ondo State is still trending and raising debates in different quarters.
What are the facts, really? How did it happen and why? Many questions indeed. Our correspondent who went on a fact-finding mission has worrisome revelations. Then, campaign against rape and rapists have also revealed many wicked crimes, particularly against minors. And despite advocacies and convictions, ugly incidents keep arising. What in the world would, for instance, make a full-grown adult rape a 6-year-old? How would a newly signed law in Kebbi State, where the incident happened, ensure the culprit pays for his evil? Stay on the line for details. And still on man's inhumanity to man, our reporter will tell us about the harrowing case of a teenager who lost his eyes to ritualists. Gory story indeed, and an eye-opener. How did we get here as a society? But in the meantime, our social diary is buzzing with wedding bells and initiatives that will leave long-lasting memories. So let's start the show, and we will start with the news segment. And my colleague, Claire Adelabu Abdurazak, in Abuja, is waiting for the queue. Claire, good to see you. Thank you, Jennifer, and I'm so glad we could connect with you tonight. And by the way, you remind me of a new bride, your parents. Anyhow, welcome to Abuja Studios, and let's get on with the news. And Vice President Yemi Osinbajo is in Accra, Ghana, representing Nigeria at the 61st Ordinary Session of the Authority of ECOWAS Heads of State and Government. He's joining other leaders to deliberate and take decisions on the political, security, and humanitarian issues confronting the sub-region at the regular ECOWAS summit. The meeting would also review the situations in Mali, Guinea, and Burkina Faso, particularly towards restoring democratic rule. West African leaders have since 2020 held several sessions, including emergency meetings dedicated to finding lasting solutions to the resurgence of coups in some parts of the sub-region. On the sidelines of the summit, the Vice President Osinbajo would also attend a meeting of the 5 West African countries involved with the Abidjan-Lagos Corridor Highway Development Project. It's a flagship project of the Program for Infrastructure Development in Africa, PIDA. And the Authority of ECOWAS Heads of State and Government say they have resolved to adopt better approach in confronting security threat affecting the sub-region. Now, this includes the new wave of attacks in coastal countries of the community. At the 61st Ordinary Session in Accra, the West African Power Bloc also elected Guinea-Bissau President Umaru Sissoco Embalo as new chairman of the Authority of Heads of State and Government. Our foreign desk correspondent Usman Aliu reports. Here it's calm, but what is happening in some parts of the ECOWAS community is worrisome. That is why the conversations and deliberations that brought these presidents of West African sub-region, including Nigeria's Vice President Yemi Osinbajo, are worthy of reckoning. Security threat by terrorists escalating to the coastal countries in the region on one side, and efforts on mediation in Mali, Guinea, and Burkina Faso on the other. The outgoing chairman of Authority of ECOWAS Heads of State and Governments, President Nana Akufo-Addo of Ghana, the President of African Union Commission, Musa Faki, that of ECOWAS Commission, Jean-Claude Cassibro, lend their voices on working together for a solution. It is imperative for us to continue to implement our regional action plan against terrorism and to coordinate our various security initiatives. This will reinforce our collective response to this destabilizing threat. Leaders of the ECOWAS community also reviewed the diplomacy, projected economic growth with improved trade integration in the sub-region. One of the major issues that was considered today, of course, was the question of sanctions, the sanctions that had been imposed against Mali and some of the other countries that had previously been the subject of undemocratic takeovers of power.
And I think that the cheering news was that Mali, the sanctions against Mali were lifted. The financial and commercial sanctions were lifted. That's just one aspect of the sanctions. And we expect to see progress in terms of transition to democracy, to civil rule again. Reclaiming of African cultural goods and artifacts from other parts of the world was also celebrated as great achievements, while setting targets and commitment for the future of the community under other improved development indices. Authority. Meanwhile, President Umaru Siseko Embalo of Guinea-Bissau has been elected as new chairman of the head of the authority of ECOWAS. He assured to continue building on the legacies of his predecessors to achieve the mission of the West African Power Bloc. In Accra, Ghana, Usman Aliyu, NTA News. And back home, the federal government has restated commitment to reducing high prevalence of maternal and child deaths in the country. The Minister of Health, Dr. ASAYAN, stated this at the launch of a policy document on reproductive, maternal, child, adolescent, and elderly close nutrition health. Basi Taikbang reports. Records from the Federal Ministry of Health shows currently maternal mortality ratio in Nigeria stands at 512 days per 100,000 live births. This means about 5 women die during pregnancy, childbirth, or within 2 months of childbirth. Worried by these unpleasant health indices, as well as the high rates of malnutrition in the country, the federal government convened this meeting with stakeholders in Abuja, with one thing at the center of these like minds: solution. So this subject covers the entire cycle of life from beginning to end. It covers prevention of disease, promotion of health, cure of illness, and mental well-being. How to have an effective policy document on productive, maternal, child, adolescent, and elderly plus nutrition health policy. We don't have the platform to deliver. The only platform that exists for Federal Ministry of Health is the tertiary institution, and that is supposed to serve the state as a resource base to build their capacity, to mentor, to ensure that they provide quality. And how many states are tapping from that resources? Political commitment at national and state level is another solution that was preferred. Partners pledged support to the improvement of the nation's healthcare delivery. Basi Taikbang, NTA News. Concerted efforts are being made to ensure that the Calabar port becomes more viable. Now, the efforts are targeted at resolving all lingering issues affecting its optimal performance and attracting business operators to the port. Now, with the recent influx of vessels to the port, including the Singapore bulk cargo vessel, experts are predicting that the Calabar port will fast become an economic window of employment. We join Achibong Basi for this report. Calabar Port Complex stands on the threshold of about 45 nautical miles, which is approximately 83 kilometers, comprising the old port, the new port, and the dockyard. Currently, the Calabar Port is operated by 3 world-class terminal operators. The port manager, Calabar Port, and the management team have continuously worked with dedicated targets of delivering on its mandate. During the period under review, we received 72 vessels. Revenue generated in Calabar Port came up to $6.5 million. For the first time in 4 to 5 years, the Calabar Port received a 196-meter-long vessel, the Value Tyler from Singapore. About 2 days ago, a vessel came in with a lot of trucks and equipment. So modernization of ports is holistic. It's not just about Tinkan or Apapa. We are talking about holistic modernization of all the ports that are owned and operated by Nigerian Ports Authority, including Calabar. Reconstruction of mini safety station, certification of the ISO 9007 2015, rehabilitation
rehabilitation and rebranding of staff canteen section, among others, are some of the laudable achievements of the management of authority. In spite of this huge achievement by the Calabar Port, the challenge of full dredging of the Calabar Port water channel to accommodate bigger vessels still persists. The berthing of Value Tyler in the Calabar Port, stakeholders say, is a clear indication that Calabar Port is active and working as against the rumor of it being in comatose in Calabar. Achibombasi, NTN News. Let's take you now to Minna, where the Nigeria Export Promotion Council is also building the capacity of young entrepreneurs to be actively involved in international business through e-marketing. Hussaina Musa reports that a one-day workshop on harnessing the export potential of youths in Niger State, organized by the Minna Export Assistance Office of the Council, was meant to prepare the young entrepreneurs to take advantage of the largest opportunity to export their products and services. Statistics shows that 58.4%, equivalent to 462 billion of the world's population, uses social media with average daily usage of 2 hours 27 minutes. Nigeria accounts for more than 33 million of these users. It is to further leverage on the social media space and promote products and services that the Nigeria Export Promotion Council, MENA Export Assistance Office, organized a one-day capacity building to enhance the Youth Export Development Program that was launched last year. This is part of the effort to try to, educate our youth, to try in as much as possible to bridge the market access gap that has been, identified in youth-owned companies and cooperative societies whose product has been identified with market potential. The youth, after being trained, are ready to explore the potentials of the largest market and take advantage of its linkages for international businesses. With my phone, I can quite make a lot of money. How you brand your products, how to start up your business online. The workshop featured different presentations on social media and how best to explore its potentials. In Minna, Hussaina Musa, NTA News. In Lagos, the state government says it will continue its drive to enhance economic partnership with the European Union and initiate business-friendly policies to improve ease of doing business.